O ton ni pojo pataki lojo ta bi wa sile aye je. A lojo ta di amanji jakadi ogun bi paye fe pare ni. Lojo ta la bonyun woju orun dede bi ko soro odi seledumare. Baba wa ranti iru ojo be lati ma fope fọlọrun oba. Ko buru ko baje, ko da gan ko papo ju rara. Tori pore nla tọlọrun oba se ni. Idi ni ta fi n ba yin dupe lọwọ ọlọrun oba. Ani fun ayajọ ojo bi yin toni. Barrister Olumide omo Sokoya o. Aba yin dupe aba yin dupe pe okun. Tori popo lawon ti won ti jaru ogun be ti won si ti bogun lo. Olorun ti o wa je kiti yin ori be ohun la wa n dupe fun. Aloba ti o je kiti ti yin ori be ohun la wa yin laaye. Barrister Olumide omo Sokoya o. Omo won ni lu sagamu re mo arole engineer Sokoya baba ijo aburo oluwa tosin ana won ni lu akure oko olori monisola ayarere lode oko olori monisola ki yen ku toju ati rowo yin lara baba o sa oke lo so yin po aye osi ni tu yin kalai lai edakun e ba nsami odua ojare Barrister Olumide omo Sokoya emi o dede wa ise ta ran mi le mi nje Oteju Oluwagbenga Kamal lo ran mi wa. Oun lo ni kinkin ki si gbadura fun yin daada. Pe ti sodun eyi e oni fi sase mo lase Eledumare oba alagbara. Ayo yin oni dibanu je lai lai. E o si ni ba won ro ngbe sonu bi o se bi omo. Oun tin pa yin layo ni pa yin lekun. Boluwa tin be temi re nbe e oni ba won jijodi loja. E oni mo sare omo e o si ni ba won kuko jiji lai lai. Oluwa tin mete mi re sin be e gbo e to e si ni dagba ya eni baba ro kuro yin kiru wo mo ni so si wale asa nitori pe kini igbodun odun kan ni ase isamodun la se Eledumare oba alagbara to mo so yi mo duro na kori be fun yin kori be fa wa ani kori be fun gbogbo afẹ ni fere patapata ka to jo samodun laye o kan lanu okun ku ademolo ma dedeji le mi nje Confirm gentube olu omo fun gbogbo ipinle Osun ni. One and lonely aka Arole omo da fi di.